Olúgbadébọ̀ òní lọ́jọ́ ìbí rẹ̀, àbá ẹ jó àbá ẹ yọ̀ lọ́jọ́ ìbí kò gbó kò tọ́. Aya Olúgbadébọ̀, aya Olúgbadébọ̀ Tóyìn òní lọ́jọ́ ìbí rẹ̀, àbá ẹ jó àbá ẹ yọ̀ lọ́jọ́ ìbí. Ìyá ìmọ́lẹ̀ ayọ̀ kò gbó kò tọ́. Ìwọ ètò òkè gbéra nílẹ̀ kó gbọ́ ti sàlẹ̀ pẹ́pẹ́pẹ́. Mo fẹ́ rán oníṣẹ́ jájọ lọ kó bẹ̀rẹ̀ fẹ́ di tọ́láyẹ. Àríkẹ́ olówó orí rẹ, ayọ̀ ọkọ rẹ, bàbá àwọn ọmọ rẹ, Káyọ̀dé Olúgbadébọ̀, òun ló fi pèpè mí. Mo pẹ́ kí n kìyàn bí ọlọ́gbọ́n ẹrú o. Ó ní kìyàn bí oníwọ̀fà ọgbọ̀n. Bẹ́tì rẹ bá wá já gbajúmọ̀ kéwì lèmi jẹ́ o. Mo dé sí Ọlọ́run lónìí o. Happy birthday to you o. Ìyá Michael, happy birthday to you. Ọdọọdún ni sápẹ́ ẹrúwé o. Ọdọọdún ni rèké sọ lọ́gbọ̀lọ́gbọ̀. Ọdọọdún lẹ́wí abíyáyá sọ ti rẹ́ lára àádọ́ta. Kójú rẹ̀ kó máa rọ́dún kíre gbogbo kó máa sùn ọbọ̀. Ọdẹ́roko, ọdẹ́pẹ̀rọ ọ̀wàwà ló ní kó wọ́wọ́ wálé, kọ́láwọ́ wálé, kí àìkú tí í ṣe baálẹ̀ ọ̀rọ̀ kó fi lé rẹ̀ ṣe bùgbé o. Ó ṣàbíyamọ pé ìwọ ò sì ní fìyà lògbà. Ọmọ Adébísí o, bóyá jẹ́ àjọ ṣeré dé pálọ́ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ wa, ọmọ ẹkùn ni ọ́. Ọmọ agbósùn lọ́jà kọ́mọbìnrin gúnyán jẹ. Ọmọ onígbà òmòró òṣògùn. Ọmọ ajíṣọ́ ọmọ kùtùlìbí. Aríbiyọ̀. Ọmọ ọ̀gbẹ̀gbẹ̀ yẹkẹ́tẹ́. Ọmọ ìgbàyà àjílà. Níbi ká ti ń káwọ́ lẹ́yìn ìgbàlá. Ìjẹ̀ṣà ìṣeré ọmọ nílẹ̀ òbí. Ọmọ ẹlẹ́ni àtẹ̀ka, ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ́lẹ́. Ọmọ ọláṣẹ́ wá. Ọmọ agbọ́dọ̀kọ̀rọ̀ nímọ̀yí. Díẹ̀díẹ̀ lobì ń bá wọn rọ̀ lókìtì ọ̀gán. Nílé bàbá tó bí ọlọ́mọ. Òkèké láṣọ ìgbàjọ́, ẹ̀làgọ̀rọ̀ tí omi láṣọ àwọn Ìjẹ̀ṣà. Òkè ìwúlẹ̀ wá wà níbẹ̀ tẹ́ ò wálé mọ́, ó yẹ jáde lé ọmọ oyè lókun. Ọmọ olóbì kan wọ́wọ́ ti rí wọ́n ni o. Ọmọ olóbì kan wọ̀wọ̀ ti rí wọ̀. Ẹni já kan, ẹgbàá kan. Èèyàn tó bá já méjì, ẹgbàá méjì. Èèyàn tó bá já mẹ́wàá, olórúkì owó nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà ìṣeré amórídìí ìṣáná ilé lọmọ ẹrú ọwá ti ń múná roko. Aya ìdóòlé ìdóòko, òpẹ́tùdó òsì ló lò. Ẹni lọ̀tún lérí ọ̀ gbọ́dọ̀ jọba. Òpẹ́tù jẹran egun torí ẹ̀ láṣẹ pẹran lárùn bọ̀. Òkú adún, òkú ẹ̀yẹ rẹ̀ òní o. Ìyá Olúwa bùkún mi o. Aṣọ kì í tẹ́ níbi tó bá ti ń ṣègbéyàwó nílé ayé. Òní tí, òní tẹ́, òní kàbùkù. Òkè òkè lẹ́múrú sí o. Òkè òkè ló mọ̀ lọ kó o dàgbà nílẹ̀ yìí, kó o pẹ́ láyé, kó o dàgbà bí ará òwúrọ̀. Àní bí ẹ tọkọ tiẹ̀ fẹ́ dé láyé, àdániwáyá jẹ́ kó ṣeé ṣe pẹ̀lú ìrọ̀rùn. Ọdún wá túra o. Tí wọ́n bá wá bí lẹ́rẹ̀ wípé ta ló kọrin ewì láyẹ̀ kan, orúkọ tèmi ò yí padà. Táìlọ́lú èjìdá ráìsì okùn ẹdúnjọ bí ẹni wẹ́lẹ́ jí orí igi ni mò ń jẹ́. Akínre fọ́n ni bàbá tó bí mi lọ́mọ. Ìfẹ́ òdáyé ni mo ti wá níbi tó jùmọ̀ ayé tí mo wá kẹrẹrẹ. Èmi lọ́mọ wa fíjú akéwì tó ń kìlọ̀ ìwà. Aya Olúgbadébọ̀, aya Olúgbadébọ̀ Tóyìn òní lọ́jọ́ ìbí rẹ̀. Aya Káyọ̀dé, àbá ẹ jó àbá ẹ yọ̀ lọ́jọ́. Ìyá ìmọ́lẹ̀ ayọ̀ gbogbo.